Happy birthday to you. Eje nko lojo bi o ala Samuel ni monki olojo bi mare o David wa se isamodun ani awon momore o awon lo ni ki ma ki o David Oyebanjo o ala Samuel oni te ojo kesan osu karun lodun 1905 si 2024 yi eyin oloye oro kan yi lo lo je ori ofe lagba ni baba ni oya o nile eni tin sayeye ojo bi toni baba toto baba gangan leni ti mo gugun peri bi a ba peri akoni afida lale garaga ni baba yadi baba jp tutun le lodun eri nkan ni ala samuel david oyebanjo jp le bi kukun peri ojo kesan osu karun me 9 lododun gangan lojo bi baba tata ewo baba yadi leni ti sojo bi lowo lowo o special senior apostle general ti ile ijosin mom zion won lo nko le ti n be ni eyin di ni ilu iwo pin gangan le mi ki ajinde ara ma je baba mo sami adura ti gidi awon omo omo re ran mi ni sa kiki ojo bi te yi wi pe baba yadi baba jp may your days be long ani me 9 lodun 1905 si 2024 yi eyin onimo isiro ise kan yin ori ofe ni baba ni baba tun ta kebekebe won tun jise oluwa eri nkan ni ala ope meji ni gbogbo waterside awa wiko baba yadi baba jp ala samuel david oyebanjo awon omo omo re bere latori adejoke adedoyin oluwa demilade ati toluwa lase loni ki ma ki ofun tojo bi atata gbogbo bi ala kakiri waterside titi wonu ijebu ode kakiri gbogbo nigeria ni won ki baba yadi fun tojo bi o awon omo omo na ti fadura ojo bi ranse won ni baba yadi o ni mosi tomo tomo ire owo ire ola ba o ma gbe titi tojo aye gbogbo asodun modun re baba yadi o ni telai lai ani mo ni awon omo omo re adejoke adedoyin oluwa demilade ati toluwa lase loni ki ma ki efun tojo bi wipe wa so miran won ti ran mi nise o wipe ki ma ki o ni titi tomo ko baba yedi o bi mo ba ki alawa lawa ma safira je kori o ma wu won ni ki ma ki o ni kiki tomo ko idogun abigbelege lori isile omo nisa ogele omo ireluwa biye olupon eyan oju ogiri egbe fasobe oni bole jakoja bole jukoju oni omode ile ohun re ma je omo iwokun ajida gan omo ajide tutu je gbugbe omo opelike omo ajakorawo egungun omo labun muta omo labun mura omo labun mugbagbe oju owo sile omo afeja yanja omo okaso sile keru olose omo sun be nile ko so be obe kan sise to ku nle do bibo omo ilamo asipo lu o omo epo taun taun ni ilamo eta isu eta koko eta ete bere won yenye baba yadi wa ni mo gugun ki o se bi wa sa lo mo ilu oreye ta roko ala samuel aroko ga eya gugun se be e fo lo ninu ile baba to mi olomo omo ojoye meji po ẹgbọn jẹ laaro aburo oje lalẹ idogun agbeleja lori isile iwọ ni mo kukun kẹsi gbogbo me 9 lọdọọdun lọjọ bi rẹ baba yadi baba jp ala samuel david oyebanjo awọn ọmọ atawọn ọmọ ọmọ rẹ wọn ni ọkùnmọ lójúmọ sami àṣẹ ẹwo ala awọn ọmọ ọmọ rẹ bẹrẹ latori adejoke ala adedoyin oluwa demilade ati toluwa lase loni ki ma ki efun tojo bi ojere won ni ki ma wi fun gbogbo eyan wi pe gbogbo me 9 lọdọọdun lọjọ bi baba yadi baba jp ala samuel david oyebanjo bí wọn bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí ẹ bá mi máa sọ fún wọn wípé ìdòwú iye ni ìjẹ̀bú waterside lè fi gbogbo ti wá ọmọ ìwòpin àjídàgbọ̀n lè ní ìdòwú ọmọ ogun.
like you. Happy birthday.